ẹ káàbọ̀ sí orí ìkànnì ẹ wo ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ ètò àbá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré ìwọ tó bá ti subscribe bóyá subscribe o lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré ó yẹ ká sojú abẹ́. ṣé ẹ̀yin náà ti rí i pé àwọn ọmọ Ọ̀yọ́ ti gbé judgement jáde judgement high court wọ́n tún gbé kan náà jáde bóyá pẹ̀jọ́ sí supreme àbí nǹkan kan àyẹ̀wò ẹ má wàá jẹ́ ń gbà àkókò yín rárá ẹnikẹ́ni tó bá ti ń dé wọ́n mọ̀ bá wa lẹ́nu ẹ̀ ẹ má jẹ́ kí n fi tèmi dá ti yín dúró kí n tètè sọ nǹkan tí mo fẹ́ sọ pápápá pẹ̀lú ògo Ọlọ́run mo ṣe àbẹ̀wò sí ẹ̀gbọ́n mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú ògo Ọlọ́run so n tá a jọ sọ ẹ bá nínú ètò míì tí yóò tún jáde Mr. E Olúfúnṣọ́ God bless you tẹ pàdé mi pẹ̀lú sticker so mo lọ rí ṣàbẹ̀wò sí ẹ̀gbọ́n mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho inú Ìgbòho dùn láti rí mi Ìgbòho sì tẹ́wọ́ gbà mí dáadáa torí wípé afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìẹ àṣírí àwọn ọlọ́tẹ̀ olébò títí tí yóò bò fúngbà díẹ̀ náà ni irọ́ lè sáré fógún ọdún jẹ̀lẹ́ńkẹ́ lóòótọ́ bá lọ́nà olóyè Sunday Ìgbòho àgbájẹ yín dà ẹ̀ní tán láéláé ọkàn kan inú kan ọdún kankan ń máa ń kó bá ọ ń sọ inú kan ọkàn kan ń sì tún máa ń gbé ọ lékè eléyìí tí ó wà ṣiṣẹ́ fún ọ jù ń bẹ̀ náà ni pé yóò máa gbé ọ lékè ní gbogbo ìgbà ọ máa borí ọ̀tá rẹ gbogbo ẹnikẹ́ni tó bá gbèrò ibi sí ọ ibi ọmọ bá wọn tìdílé tìdílé gbogbo ẹni bá gbèrò ìkà sí ọ ìkà ọmọ bá wọn tìdílé tìdílé God bless you so n tá a sọ n tó ṣẹlẹ̀ ń bẹ̀ ẹ padà máa rí lẹ́yìn ètò eléyìí ètò míì tí ó tún jáde lẹ́yìn ètò eléyìí so now ẹ gbọ́ táìtù mi Ládọjà kó bá Ṣèyí Mákindé Ládọjà báyé Ṣèyí Mákindé jẹ́ ẹ̀tún máa wá rí kan tí mo pè ní Aláàfin Anonymous versus everybody because èmi àtẹ̀yìn ó béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé tí ọ̀rọ̀ gbogbo kìí ṣe lérí alábàáhùn pé kí ló dé tó jẹ́ pé òní tètè jìnfìn ọ̀la tètè jìnfìn tá a fi mọ wá béèrè lọ́wọ́ ara wa pé ṣé tètè nìkan ní ń bẹ lọ́fìn ni best film God bless you sir kí ló dé tá a fi mọ sọ wípé òní alágẹmọ kú ojú àrò ọ̀la alágẹmọ kú ojú àrò pé bójú ọ̀bá tààrò ó yẹ kójú ọ̀tá alágẹmọ kí ló dé tó jẹ́ wípé Aláàfin nìkan ní bá gbogbo èèyàn jà ṣe rí pé ejò ti lọ́wọ́ nú ejò tó lọ́wọ́ nú ẹni akọ́ǹkà tó gbà ni Aláàfin kan náà la ló ṣe bákan sọ́ọ̀ ni Aláàfin kan náà ló ṣe bákan sólúbàdàn Aláàfin kan náà ló pe Alágọ̀ Ọ̀jà lẹ́jọ́ Aláàfin kan náà ló pe Ṣèyí Mákindé lẹ́jọ́ Aláàfin kan náà ni ó accept àbájáde ìgbìmọ̀ lọ́balọ́ba tí wọ́n gbé kalẹ̀ Aláàfin kan náà ni ó wá sípàdé mọ́ Aláàfin kan náà ní bá gbogbo èèyàn wọ̀yá àdìmú Aláàfin Anonymous versus everybody money at the palace agbẹjọ́rò Aláàfin dé kábíyèsí o kí lè tó wa lónìí Aláàfin Anonymous ta là ń gbé lọ ilé ẹjọ́ gan ta lẹ́jọ́ kan lónìí ta là ń gbé lọ ilé ẹjọ́ onílù òlùlù dáadáa onílù sí àṣìṣe ẹ̀já gbé lọ ilé ẹjọ́ ewúrẹ́ jẹ òdòdó ààfin ilé ẹjọ́ òjò rọ̀ ní àkókò tá à ń rìnrìn àjò ẹ̀já gbé lọ ilé ẹjọ́ gbé òjò lọ ilé ẹjọ́ ẹyẹ fò kúrò ní òpópónà
ẹ̀jẹ̀ apádànù kóòtù kíláàkì àbí kíláàkì kóòtù ń sunkún ẹ jọ̀ọ́ kábíyèsí ẹ jẹ́ ká sinmi ọ̀sẹ̀ kan láì sí ẹjọ́ ẹ jọ̀ọ́ kábíyèsí ẹ jẹ́ ká sinmi ọ̀sẹ̀ kan láì sí ẹjọ́ àwọn èèyàn rẹ́rìn ẹ mọ̀ wò pé kí ni ń ṣe ọ̀gbẹ́ni Awíkonko yìí ẹ mọ̀ pé kí ni ń ṣe ọ̀gbẹ́ni Awíkonko yìí so now tẹ́ bá wo orí ìkànnì àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́ tàbí tí wọ́n ń dìfẹ́ǹdì Aláàfin dìfẹ́ǹdì Ọ̀yọ́ ẹ rí i pé àwọn gangan ni wọ́n ń kó bá bàbá yìí inú mi dùn pé ọmọ kóòtù òjírebe ti jí nǹkan kan tí Ọ̀yọ́ Legacy post lénìí mo ráwọn èèyàn tí ń sọ fún pé ọ̀gbẹ́ni keep short ẹ̀yin gangan lẹ́ ń wá wàhálà sí máàlù yìí lọ́rùn ọ̀rọ̀ ọ̀tẹ̀ orin ọ̀tẹ̀ àjò gbígbóná ńlẹ̀ ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń kó ẹ̀gbin rẹ́ Aláàfin lára ọba Bímbọ́lá Akeem Ọwọ́ Adé kọ́ ni ẹ̀gbin rẹ́ lára àpèrè Aláàfin ni tẹ́ ẹ̀ bá mọ̀ kò dùn mẹ́nì kankan nú ṣùgbọ́n dandan ni káwa wọ́ ẹ̀ bọ́lẹ̀ fún yín Ọ̀yọ́ lẹ́ẹ̀ ti sinmi ẹ̀ gbogbo tí mo gbé wáyé náà Ọ̀yọ́ ló ti wá reaction ìṣẹ̀lẹ̀ lèmi ń react lé lórí kò ṣẹlẹ̀ tí mo originate ń bẹ̀ rárá ń tẹ́ ẹ ṣe ni là ń gbé jáde fún yín so now nínú ọ̀rọ̀ tó jáde lọ́yọ̀ọ́ Ládọjà destroyed Ṣèyí Mákindé political career as Ṣèyí will be jailed ẹgbọ́n ta ni ó jẹ́ẹ̀lì Ṣèyí Mákindé ta ni ó fi Ṣèyí Mákindé sẹ́wọ̀n tẹ̀rí páláwàdà kéríkérí làwọn èèyàn wọ̀nyí. àwọn ọ̀jọ̀gbọ́n àwọn àgbàlagbà wa sọ wípé bájá bá ń gbọ́ àlejò onílé ẹni tó lajá gangan bẹ́ẹ̀ kò pé ká ìdùnnú onílé ni pé ajá ń gbọ́ àlejò. wọ́n ní bínú Aláàfin ọ̀bá dùn sí nǹkan táwọn èèyàn wọ̀nyí ń ṣe ẹ shut up lásán everybody ó kó rẹ̀ kó lórí social media and lo and behold táwọn Ọ̀yọ́ bá sinmi lónìí social media ọ̀rọ̀ lẹ̀ láàrin ọ̀sẹ̀ kan sóṣù kan that is just the logic. èyàn ò lè máa sọkò sórí òrùlé kọ́ máa expect pé onílé òde jáde síta kó fèpè sí ohun àwa ṣe bẹ́ẹ̀ ń gba kékeré ọ̀tọ̀ ní tálẹ̀ kò mọ orí páànù ni ó bà ní o èmi àti ẹ̀ máa kun kò ń tèmi èmi ò láṣìírí bẹ́ẹ̀ tán bá tẹ́ bá ti sẹ̀mí nínú ilé kan yín máa kun kò sínú ilé yín ní máa kun kò sórí páànù yín ẹ̀ ní lè sùn ẹni tí ó pè mí lọ́ọ́ máa lè ọmọ àlè ó tún ti dé o yóò fòkò fọ́ alórí lọ fòkò fọ́ yẹ lórí ńlé so ẹ ń bá ti sọ̀kò sórí òrùlé dandan ni kò gbọ́ tẹnu nílé ẹ má jọ àlọ́ àmì fàágùn. Ládọjà destroy Ṣèyí Mákindé's political career as Ṣèyí will be jailed. The Oyo State government ought to consider appealing the judgment at the Supreme Court rather than disregarding the court's ruling and facing the ensuing consequences. Ṣé Ilé Ẹjọ́ tó ga jùlọ ti dájọ́ ni? Kí ló dé tí wọ́n mú ẹjọ́ tí ò jọra wọn mọ́ra wọn? So, similarly, any individual purporting to be crowned as Alago Ọjà should be prepared to face legal repercussion. Kí ló ṣẹlẹ̀ gangan? Lórí àjọba. Kí ló le tó bẹ́ẹ̀ gangan pẹ̀lú Ọ̀yọ́? Ẹjá ti bí ìsánákì èso ògùn. Ọ̀yọ́ ni mo dáyẹ́kẹ́. Tó bá jẹ́ pé Ọ̀yọ́ Àtìbà ńlọ nílẹ̀ tó wá gbàlejò bí Alágọ̀ ṣe gbà wọ́n lálejò wọ́n sì lé wọn kó ń bẹ̀ yẹn o. Tó bá wá jẹ́ pé Ọ̀yọ́ Àtìbà ló gba Ọ̀yọ́ Ọmọdékẹ́ lálejò bí Ilé Ifẹ̀ ṣe gbà wá lálejò Ọ̀yọ́ máa mú Mọdákẹ́kẹ́ sìn ní dọ́là.
ẹja ti bí ìsáná kì í sóògùn ká wò ó wípé ilé baba yàtọ̀ sí ilé ọmọ. Mọ̀dákẹ́kẹ́ délé Ifẹ̀, Ifẹ̀ fún Mọ̀dákẹ́kẹ́ nílẹ̀. Ẹ bá dé Mọ̀dákẹ́kẹ́ nísìn, ẹ bá dé Mọ̀dákẹ́kẹ́ lọ́dún mẹ́wàá sí ìsìn tó wá dé Mọ̀dákẹ́kẹ́ nísìn, ó lè dá Mọ̀dákẹ́kẹ́ mọ̀mọ́. Ọmọ náà dé Mọ̀dákẹ́kẹ́. Mọ̀dákẹ́kẹ́ ti develop tó ju, mo fẹ́ lè sọ pé Mọ̀dákẹ́kẹ́ ti develop ju Ọ̀yọ́ lọ. Wá wo ọjọ́ ọjà wọn bí ṣe máa ń kún. Lọ wo inú site lọ wo bí tí Mọ̀dákẹ́kẹ́ ti kọ́lé dé. Ọmọ bí Mọ̀dákẹ́kẹ́ ṣe wà sífẹ̀ ni. Like ilé méjì sẹ́gbẹ̀ẹ́ títì yóò jẹ́ Ifẹ̀. mi mọ̀ bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ dáadáa. Ilé méjì sẹ́gbẹ̀ẹ́ títì as in ilé tó kọjú sí títì ọlọ́dà àti ilé tó wà lẹ́yìn rẹ̀ yóò jẹ́ Ifẹ̀. Àwọn ilé tó kù ńbẹ̀ yóò jẹ́ Mọ̀dákẹ́kẹ́. Àwọn ilé tó kù lẹ́yìn ẹ̀ lọ wọ́n jẹ́ Mọ̀dákẹ́kẹ́. Láti tó gate lọ dájé bá ń délé lọ dé ọba ń dé ìkànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Kí ló fà á? Ilé Ifẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti develop. Yàtọ̀ sí Ọ̀yọ́ tó ya múnisìn tí ó fẹ́ jẹ́ káwọn tí ń bẹ lábẹ́ wọn jẹ kán jáde kúrò kán gbègbè ayé wọn. Àwọn àgọ́ ọ̀já ò kì í ṣàlejò àwọn gangan ló nílẹ̀ o. Now baálẹ̀ ni bàbá wo Ògúnṣúà Adédoyin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi ìmọ̀gbà tí wọ́n gba dé. Ilé Ifẹ̀ ò against wọn, Bokun Adésíjú Adé ò against wọn. Ǹjẹ́ tó mọ nǹkan tí Ọ̀yọ́ ṣe? Ọ̀yọ́ rán wọn Baṣọ̀run wá sórí Ilẹ̀ Ifẹ̀ láti wá dé bàbá wo Ògúnṣúà ládé. What an insult. What an ìkọjá ààyè. Ifẹ̀ ò sọ̀rọ̀, wọn ò bínú, wọn ò wí nǹkan kan. Kí wá ló ṣe Ọ̀yọ́ Àtìbà tí wọn ò láwòkọ́ṣe tí wọ́n fẹ́ wò? Kí ló dé tí wọ́n pè wọ́n ló ń fúnra ìràì tí wọn ò pa fún wọn mọ́? Kí ló dé táwọn jẹ tán ya jẹ lójú onílé? Ajé yìí tó lóko ò lè jẹ. O lè dá Mọ̀dákẹ́kẹ́ yàtọ̀ mọ̀ sí Ifẹ̀ lónìí. Gọ̀kadà láti inú Ifẹ̀ yóò gbé ọwọ́ nú Mọ̀dákẹ́kẹ́, gọ̀kadà láti inú Mọ̀dákẹ́kẹ́ yóò gbé ọwọ́ nú Ifẹ̀. Àwa tá à ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn lélẹ̀. So furthermore, Governor Seyi Makinde and the individual referred to as Alago Oja, purportedly the Ashipa, should be mindful of the implications of contravening a judicial verdict. In Nigeria's legal framework, supremacy is not conferred by political office, whether it be presidency, governorship, or traditional chieftaincy. Given that Ashipa constitutes one of the 7 members of the Oyomesi Council and not the paramount ruler, wọ́n ti upgrade ni. Ìkan lára Oyomesi ni wọ́n. Nígbà tẹ́ ẹ tàn wọ́n tójú wọn ò tí ì là. Tí wọ́n rò wípé ìbí òjù bí lẹ́ẹ̀ fi ṣe pé bá àti bẹ̀rù la bọ́ mọ́ pé ẹ̀jọ̀ kọ́ ọmọ lùpọ̀ bọ́. Pé bẹ́ẹ̀ bọ́tún bá ti ń jẹ yóò fún òsì jẹ. Bósì bá ti ń jẹ yóò fún ọ̀tún. Wọn mọ̀ wípé àdánìkànjẹ lẹ́ẹ̀ fi ṣe. Ẹ̀yin wá ń sọ wípé ọ̀gbọ́n kan péré ni àgọ́ ọ̀já nínú gbogbo ilẹ̀ Ọ̀yọ́. Wọn ò wá máìdì pé ọ̀gbọ́n kan péré làwọn. Wọ́n wá fẹ́ jọba lórí ọ̀gbọ́n kan ọ̀hún. Ẹ̀ tún wá jẹ́ kí wọ́n lọ lálàáfíà. Ẹ̀ jẹ́ kí wọ́n fẹ̀dọ̀ lórí òróǹro. Now, okay, given that Ashipa constitutes one of the 7 members of the Oyomesi Council and not the paramount ruler, Governor Seyi Makinde should reassess his stance, recognizing the transient nature of political power and the potential for future accountability, including possible imprisonment for actions undertaken during his tenure.
well bẹ́ẹ̀ bá léèyàn tí ń tẹ́jọ́ ń ṣàwàdà ní kọ̀rọ̀ kò sẹ́ni tó lè change anything, kò sẹ́ni tó lè gbé Ṣèyí Mákindé lọ ilé ẹjọ́. Ọ̀la nílé ọmọ mọ̀ ń bọ̀ lọ́yọ̀ọ́ lágbára Ọlọ́run, mọ̀ ń bọ̀ bí ìwúyè, security mi ló máa tight torí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèlérí security fún mi. Àwọn ọmọ ogun ilẹ̀, ọmọ ogun ojú òfurufú, amọ̀ tank, amọ̀ car, amọ̀ bike, gbogbo wọn ni yóò tẹ̀lé mi lọ́la wá sí Holy Faith Baptist High School lọ́yọ̀ọ́. ẹ ń bá tó bẹ́ẹ̀ kọ́ wá fèsì mi ń bẹ̀. ẹ mọ̀ pé gẹ́gẹ́ ìṣẹ́gbẹ́ gògóńgò, ẹ mọ̀ pé kékeré kọ́ ni bàbá fi jọmọ. ẹ má advice mi pé kí n má lọ, ṣé ẹ gbọ́. now ẹ̀já sáré wo judgement tí wọ́n ní àwọn ní tí wọ́n gbé wá. ẹ̀já sáré wo. Now, in the High Court of Justice, Oyo State of Nigeria, in the Oyo Judicial, Mr. Adeyemi Bangbala, God bless you, sir. Bangbade, God bless you, sir. Ta ló ń sọ pé kí n má lọ sọ́yọ́? Mo ní security ń bẹ ńlẹ̀. Àwọn ọdẹ máa tẹ̀lé mi, vigilante, Àmọ̀tẹ́kùn, wọ́n tẹ̀lé mi lọ. NCF kíní kan náà sí the High Court of Justice, Justice Akinola, this Tuesday, the 11th day of July 2007, threat number plaintiff, okay, between His Royal Majesty, nbi tọ́lọ́run tó ti mú Ọ̀yọ́ nù, àṣẹ Royal Majesty ní Aláàfin ń jẹ́, níbo lẹ ti wá rí Imperial Majesty? ẹ ti tàn wá gan o, ẹ ti fún alẹ́ ìrí jẹ gan o. Níbo lẹ ti wá rí Imperial Majesty? Because justice ló tàṣírí yín. Ẹ rí i pé fúnra lára yín ẹ má sòpò bá wọn jà, ẹ má fòògùn bá wọn jà, fúnra wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ́, ẹ má fòògùn bá wọn jà, ẹ má fòògùn bá wọn jà, fúnra Ọ̀yọ́ lọ̀yọ́ fúnra wọn lóògùn jẹ́, ká má sòpò bá wọn jà, fúnra wọn náà ń tàṣírí ara wọn. Between His Royal Majesty Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí III, Aláàfin of Ọ̀yọ́, and 1. Governor of Ọ̀yọ́ State, 2. Attorney General of Ọ̀yọ́ State, 3. Alhaji Ganiu Ajiboye Busari. Plaintiff is represented by Alhaji A.C. Oladipo, the private principal secretary to the plaintiff. Defendants are absent. Àwọn tó tán pè lẹ́jọ́ wá, okay? Mr. Ifealu Koni for the plaintiff. Mr. A. Babalola holds the brief of Mr. Biodun Abdulrahim for the third defendant. Judgment. The plaintiff hearing in the originating summon as filed in this action on the 18th day of September 2006 formulated 3 questions for determination in this suit and thought for the following reliefs against the defendants. Ìwé yẹn ò hàn dáadáa ni o. 1. A declaration that the document of office titled, and I quote, Instrument of Office to a ruling house chieftaincy issued, dated and given by the first defendant on 26th July 2006, or any date at all purportedly
approving the appointment of the third defendant as Baale of Agoja in the area of authority of Atiba local government area Oyo is illegal, okay, null and void, and of no effect whatsoever. Ìyẹn nígbà tí wọ́n tiẹ̀ fi wọ́n jẹ baálẹ̀ náà làwọn ọgbà yìí o. 2. A declaration that the first defendant has no power, authority or jurisdiction. Gómìnà wọn bá wí báwo. Or jurisdiction. Sáàrí kejì sá. So now kọ́lọ̀ ọ́ ṣàánú wa ntí wọ́n ń gbìyànjú àti sọ ò ní pé gómìnà ò ní ẹ̀tọ́ láti tún èrò tiẹ̀ pa tàbí láti fi yàn kankan jẹ ọba, ṣùgbọ́n ibi tí wọ́n fi ṣe mistake rèé ò ní pé this same governor náà ló fi Aláàfin jẹ. Okay, now ọ̀pọ̀lọpọ̀ béèrè tá ń gbìyànjú àti béèrè lọ́wọ́ wọn òun náà ni pé kí lọ̀bọ fi sorí tìǹà kí ò ṣe, wáyé tí wọn ò jẹ́ kí ẹni tí ó joyè ẹ rí bàbá wa ti múra ọba jíjẹ. Ìkan nínú àwọn Ọ̀yọ́mèsì save date coronation day 13 Friday February 2026 address Holy Faith Baptist School Oyo Town, time 10 a.m. celebration day February 14 Saturday 2026 address St. Michael Primary School Agunpopo Oyo Town, time 2 p.m. His Royal Majesty Ọba Alhaji Abdulhamid Oyewale sorry o His Royal Majesty Ọba Alhaji Abdulhamid Oyewale Gbadewolu Ajagungbade the first, the Ọba Samu of Oyo Ọba Samu of Oyo land. Hey o, mo mọ̀ wípé bí gbogbo èèyàn fẹ́ jọba bàbá Samu wọ́n máa jọba Kennedy níbi tí wọ́n tí Ṣèyí Mákindé ti inaugurate Oyo State Council of Obas and Chiefs. Bàbá Samu yìí ń bẹ ń bẹ a pick picture wọn. Èmi mọ̀ wípé because àwọn ní ọ̀kan nínú àwọn Ọ̀yọ́mèsì méjì péré tó tẹ̀lé Aláàfin Ọ̀wọ́adé, tó support Aláàfin Ọ̀wọ́adé, tó wà lẹ́yìn Aláàfin Ọ̀wọ́adé. Kò yéye mi pé ìjà ó ti ṣẹlẹ̀ láàrin wọn báwọn, torí ẹni tí ń wórí fún wọn ló ti fẹ́ gbadé sórí yìí. Wọ́n fẹ́ kí bàbá ó ṣerú kú. Bàbá náà sọ pé dídùn ló kù, òun ọ̀jẹ́ kíkan mọ́. Òun ò ṣe kábíyèsí fẹ́nìkan mọ́, òun náà fẹ́ kí wọ́n ṣe kábíyèsí fóun. Òun ọ̀dọ̀bálẹ̀ fún èèyàn kankan mọ́, òun náà fẹ́ káwọn èèyàn ọ̀dọ̀bálẹ̀ kí wọ́n kúnlẹ̀ fún òun. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tó ń dàgbà lọ́lá tó náà dé ó pé òun bẹ́ẹ̀, òun ó lò wọ́n bá tó kù. Ológo àárọ̀ ń bẹ, ológo ọ̀sán ń bẹ, ológo alẹ́ wà. Ìgbà tí ògo wọ́ bá dé kọ́lọ́njẹ́ ọba wa láyé. Agbára ọ̀kan mímọ̀ sí ọ̀kan, ìṣẹ̀lẹ̀ ní ọ̀ṣẹlẹ̀ tó gu ẹni ó fi dé. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú gbé ayé ìyípadà bá èmi àtẹ̀yìn kọ́lọ́njẹ́ ó tètè ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sẹ́ ooo àwọn èèyàn mi ò lè ṣe àmì, ó mọ̀ ga o. Ó mọ̀ ga o.
now ọ̀rọ̀ pọ̀ lórí Ọ̀yọ́. Now ìkan náà tún lélẹ́yìí tí Ọ̀yọ́ Legacy gbé jáde. Only he tries to deny the fact that it is not indigenous of Yoruba narrate the greatness of Ọ̀yọ́ with the English word empire. It is the job of the Europeans and professional historians to write it as such. Bọ́n bá wá pè ní empire gan, kí ni Dáúdà yín fẹ́ dà gan, kí ló wá ṣẹ́kù gan tó fi jẹ́ pé inú yín ń dùn sí empire. Ọ̀yọ́ was an olú ìlú àwọn wo, kì í ṣe olú ìlú Ìbàdàn ṣá, kì í ṣe olú ìlú Ẹ̀gbá, kì í ṣe olú ìlú Ìjẹ̀bú, kì í ṣe olú ìlú Èkó, kì í ṣe olú ìlú Ilé-Ifẹ̀, kì í ṣe olú ìlú Èkìtì, kì í ṣe olú ìlú Oǹdó, kì í ṣe olú ìlú Òṣogbo. Olú ìlú bo l'Ọ̀yọ́ àti bàtẹ́ wà yìí, olú ìlú ti bo. Ẹ má sọ̀rọ̀ nípa Kàtúngà àbí Ọ̀yọ́ Ilé àbí Ọ̀yọ́ Ọ̀rọ̀ àbí nǹkan kan mọ́. Àwọn eléyìí ti kú, àti sin wọ́n, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Tẹ́ bá dẹ̀ fẹ́ claim ẹ kúrò níbi tí ẹ wà, ẹ rè claim lé yín. Tàbí kẹ́ ẹ láwọn Fúlàní Haúsá kúrò nílọrin, ẹ lé ẹ́míà kúrò, ẹ lọ lé ẹ́míà, ẹ sọ pé ẹ fẹ́ gbalẹ̀ yín, pẹ́yìn náà lẹ́ni ilẹ̀ tẹ́ẹ̀tẹ́lẹ̀ kó nílé orílẹ̀ kílẹ̀ ọ̀fẹ́. Ọ̀yọ́ was an olú-ìlú. It was so great. I get am before, no be property. Ntẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí ò kìí ṣe nǹkan ní yín mọ́. It was so great. Ògo àná nìyẹn. Ẹni tí ò níbi lọ ni mọ̀ ń tẹ̀ bá tì í. It was so great. It has been featuring as such since any reference from 15th century. From 15th century. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ló change ní 15th century? Àwọn ìwo ló ṣèjọba ní 15th century? Aláàfin Olúaṣó, Aláàfin Onígbògí, Aláàfin Òfinràn, Aláàfin Egungun Ojú, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀. Kò sí greatness kan ju pé wọ́n ṣẹ́gun àwọn tí ń ṣẹ́gun wọn lọ. Ogun ọ̀nà dẹ̀ làwọn náà bá lọ. Egungun Ojú sá lọ. Ikú ogun ló pa Òfinràn. Àbíyà kí lorúkọ ẹ̀? Aláàfin Onígbògí ó sá lọ. Ikú ogun ló pa Òfinràn. Ikú ogun ló pa Egungun Ojú. Ikú ogun ló pa Ọ̀rọ̀ǹpọ̀tọ̀. Ọ̀dà, Ọ̀yọ́'s greatness is not emphasized only in our spiritual myths and legends. It is also acknowledged beyond borders. Àwọn tó acknowledge ẹ beyond borders. Ẹ rí ìbá wọn nísìn kẹsọpọ̀ yọ ní. Kẹsọ pé ń tẹ̀sí fún ọ láyé ìgbà náà tó fẹ́ ṣe lénìí tàn bá ní tí ìkábọ̀ yín lójú. Ẹ try ẹ gbìyànjú ẹ. If you are looking for empire, you would not find it, as one would not find a lot of that anywhere until the foreign scholars began to write their journals of these lands. Kadum and Batuta did not write Mali as an empire. Revisionism straightens things out as much as it reinvents. Ọ̀yọ́ Legacy is no mo screenshot ẹ ní o bí ọba parọ́ lọ́la o. So now oríṣiríṣi nǹkan ní ti Ọ̀yọ́ wá. Ọmọ tí wọ́n pè ní Adédayọ̀ Victor nbi tí ọbọ̀yọ̀dé ó ní Ṣèyí Mákindé alága Ọ̀já bracket Àṣìpa should be aware of the consequences that come with defying a court judgment. In Nigeria, no one is above law, not even a sitting president, governor, or a mere irrelevant ló fẹ́ kọ́ chief. Àṣìpa is the 7th member of the Oyomesi and cannot be crowned as a king. Ọ̀gbẹ́ni ibi tó bá wà
bí bàbá yìí bá ti gbadé lọ́la kó wá sí kúrò lórí ẹ̀ torí àwa mọ̀ pé yóò gbadé. Ṣèyí Mákindé ó announce lónìí pé kò ní wáyé mọ́ lọ́la, ó túmọ̀ sí pé yóò wáyé. Ẹni tí ó dùn máa kó forí sọlẹ̀ àti mòye yìí jẹ́ ná. Ẹni tí ó dùn máa kó forí sọlẹ̀. So Ashipa is the 7th member of the Oyomesi and cannot be crowned as a king. He is a chief under the Alaafin of Yoruba land. Therefore, Seyi Makinde should reconsider his actions. He won't be governor forever, and who knows, he might end up in Kirimanje after his term for all wrongdoing is committed in Oyo State. Àdúrà kan ní gbà fún kọ́lọ̀ mọ́ jẹ́ Ṣèyí Mákindé orí gbogbo tá ń kà yìí. Ṣé gbọ́? Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ má gbọ́ nǹkan tẹ́ni sọ o. Good morning, sir. I watched your video presentation on Alaafin filing a lawsuit against the Oyo State government, challenging the government authority to elevate the status of Alagoja to Anoba. Thanks so much for always standing up for the truth. The Lord will bless you abundantly. Amisa, this is my contribution. There is a great difference between the people of Ile Ife and the people of Oyo Alaafin. Case 1. Ile Ife. The landlord accepted Oyo refugees, the tenants, and gave them land to settle down. The Oyos, now called Modakeke, expanded far beyond the original scope of land they were given. Yet, after a period of time, the Ooni approved the elevation of the Baale Ogunsua of Modakeke to the status of Anoba. Gbogbo eléyìí ò ṣojú wa 17th century kọ́ ló wáyé 16th century kọ́ ló wáyé àwa mọ̀. Yet, after a period of time, the Ooni approved the elevation of the Baale Ogunsua of Modakeke to the status of Anoba. The Basọ̀run of Ọ̀yọ́ even had the audacity of performing the rites of crowning Ogunsua in Ife land if a people did not protest or fight against this disrespectful and not traditional act of Basọ̀run of Ọ̀yọ́. Òun náà ní ń fa wàhálà sọ́yọ́ nísìnyí ní ń dá gbogbo ẹ̀ bá wọn o. Àwọn èèyàn ra síkà fún mi. Okay, Mr. Asikolaye, God bless you, sir. Mr. Asikolaye, thank you, sir. God bless you, sir. Mr. Ifaniyi Ogunlola, God bless you, sir. Mr. Busayo àbí Madam Busayo Olabumoye, God bless you, ma. God bless you, sir. Mi mọ́. Wallahi mo kàn sọ pé kí n scroll down ni. Mi ní wáyé tí o. Mi ní wáyé tí. God bless you, sir. God bless you, ma. So, now case 2. Agoja the landlord accepted Oyo refugees, the tenants, and gave them land to settle down. The Oyos not only expanded far beyond the original scope of land they were given, but also took control of the whole Agoja land. They transformed the name of Agoja to Agodoyo, later to Oyo Atiba, and to the present Oyo Alaafin. They even relegated their landlord, Alagoja, to a mere chief under their authority, and they changed the name of Alagoja to the name of Agoja to Isale Oyo. Wọ́n gbé orúkọ Agoja wọ́n parẹ́. Wọ́n wá sọ wọ́n lórúkọ ń pè wọ́n ní Ìsàlẹ̀ Ọ̀yọ́. Àwọn ará Ìsàlẹ̀ Ọ̀yọ́, àwọn tó wà ní Ìsàlẹ̀ Ọ̀yọ́. Wọ́n fẹ́ kí orúkọ Agoja yẹn ó parẹ́. Ṣùgbọ́n ló ń jẹ́ kí àwọn akin ó sì kù nínú àwọn ọmọ yẹn. Àwọn eléyìí wá dìde láti promote orúkọ wọn. Wọ́n jàjàjà dọ́dọ̀ ìjọba. Wọ́n gba baálẹ̀. À ń pè wọ́n ní baálẹ̀ Agoja. Legal one. Later, wọ́n elevate wọn. Second class ọba. Òkú kan gbadé, òkú kan ó sì wúyè ní
bàbá wa Aláàfin àná ni wọn ò gbà fún wọn. Now the government decided to elevate the landlord Alagoja to the status of an Oba to govern the jurisdiction that his tenants, the Oyos, had restricted his people to. Wọ́n bá àyè kékeré tí wọ́n fún wọn tán pè ní sàlẹ̀ Ọ̀yọ́. Àwọn alágọ̀ ọjà ò bínú, àwọn ọlọ́jà ò bínú, àwọn àgọ́ ọjà ò bínú. Wọ́n wò ó pé kótópó mú ìyàwó ó sàn ju yàrá òfìfo lọ o. Díẹ̀ yìí náà tí wọ́n restrict wa mọ́ kọ́ ló ń bá wa fàlùbáríkà sí. Ẹja mọ̀ ṣe bẹ́ẹ̀ á rí nǹkan kan fílẹ̀ fún ìrandíran wa. Wọ́n wá ní wọ́n tún fẹ́ dé adé ń bẹ̀. Okò Aláàfin kọ́ ni wọ́n máa jẹ́. Alágọ̀ ọjà òfàgọ̀ ọjà ni wọ́n máa jẹ́. Wàhálà tún dé. Has resisted his people to, surprisingly, the Alaafin, the head of the tenants, is now challenging the government, claiming that his landlord must not be upgraded to an Oba who will govern Agoja, the land that Oyos are now calling Isale Oyo. What an absurd and ungrateful attitude. Báwa náà ṣe rí inú o. God bless you. Ẹni tó kọ àpilẹ̀kọ ránṣẹ́ sí mi. Mi ò ní wáyé tì. Now, ẹ̀já gbọ́ kínní. Wow. Ẹni ní, if it is Oyo that they give land for Modakeke, they could have not allowed Modakeke to have king. Thank God for Ile Ife and Oni of Ife. There are many kings in Ile Ife and its environment that control their own palaces, villages and towns. This is the reason why Oni of Ife is progressing and all kings around Oni of Ife are progressing, despite the fact that Agoja owned the land that historically accommodated Oyo Atiba. After the fall and death of Oyo Empire, Oyo people are still looking the way to suppress Agoja town, not to free themselves from Oyo oppression and cage. God shall free Agoja this time around. Agoja shall be independent from Oyo Atiba this time around. Nta gbìyànjú àti sọ fún àwọn alágọ̀ọ́jà àti gbogbo ọmọ ọ̀já ní pé gbogbo ọmọ káàárọ̀ òjíire ní bẹ lẹ́yìn yín o. Ẹ lọ fọkàn balẹ̀. Bàbá wa wọ́n gbadé láyọ̀ àtàláfíà, wọn ò ní gbà lásán. Wọ́n ó lò ó nínú ìdẹ̀ra àtàláfíà ara. Lágbára Ọlọ́run tó jẹ́ pé ńgbà tán bá dàgbà dògbó tán lò lé nígbà ọdún láyé. Àrọ́mọdọ́mọ wọn ò tún máa jẹ alágọ̀ọ́jà àti àgọ́ọ̀jà. In history, we learned of Oyo Empire that expanded at a senate to most of the present southwest to Benin Republic, called Dahomey by then to Togo. Gbogbo eléyìí la gbàgbọ́. Bó náà ṣe rìn dé Togo. Àákò wo wọ́n rìn lọ Dahomey. Nta mọ̀ tó wà established nínú ìtàn ni pé wọ́n jagun Dahomey. Ìdàhomey àwọn àti Dahomey kógun jára wọn. Ńgbà ọwọ́ Dahomey gan ó dùn wọ́n gan. Wọ́n kọ lẹ́tà sí gómìnà pé gbà wá. Àwọn kìíní ó pa wá tán. Ọ̀yọ́. A ní pẹ́ bọ́ sórí ìtàn. Ẹ sáà ti sọ wá dò pìtàn báyìí. A ní pẹ́ bọ́ sórí ìtàn. So, Togo and to the Photanic region of Ghana. Baba ńlá arọ́ ni gbogbo ẹ̀. But the Oyo Empire collapsed. Ńgbà tí ìṣe ẹgbẹ̀ńbẹ̀ ní Ghana wà, tí ìṣe ẹgbẹ̀ńbẹ̀ ní Togo wà. Gbogbo àwọn èrí tán fún wa jẹ nìyẹn. Kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ kan kò dé Ghana, Ọ̀yọ́ kan kò dé Togo. Ọmọ Ọ̀yọ́ lè dé Togo. Ọmọ Yorùbá ń dé Togo. Ọmọ Yorùbá wà káàkiri orílẹ̀-èdè. Ìyẹn ò túmọ̀ sí pé Ọ̀yọ́ ló nílẹ̀ ẹbẹ̀. Ọ̀yọ́ tí ò nílẹ̀ ni ó fún yàn nílẹ̀. So ti wọ́n establish pé Ghana gbógun tọ̀yọ́ rí. Wọ́n wá ṣẹ́gun Ghana. Bó lẹ̀ sí wá nílẹ̀ tó bẹ́ẹ̀. Lẹ̀ sí wá nílẹ̀ débẹ̀. And to the Photanic region of Ghana, but the Oyo Empire collapsed in the 19th century in the military turbulence characterized by Yoruba land. The collapse led to population movement from the old Oyo Ile, and some settled in Ibadan, then an Egba settlement. Others
wandered further afield and settled in what became Modakeke on the land which belonged to Ile Ife. The Ife Modakeke problem arose out of this situation. Modakeke, after many years of paying, refused paying tax on the land called Isakole, claiming that they are also of Oodua. During the various fights, Modakeke once defeated Ife and drove out Ooni, but Ibadan, the instruction of Alaafin, intervened and brought back Ooni, and Ife was protected by the awesome Ibadan warriors for some times. Mo rí nǹkan kan lórí social media, bàbá kan ń bẹ tààtàkò ọ̀sọ̀tàn yẹn, mo ti mọ bàbá yìí tipẹ́tipẹ́, gbogbo nǹkan tí bá ti ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ ni wọ́n ń tààkò, gbogbo láyé ọba okun Adésíjú Adé Olúbùṣe. And maybe there was a time tí mo rí picture àti ọba orúkún Adésíjú Adé Olúbùṣe nígbà yẹn. Má ti mọ bàbá yìí ó ti tó bí 2011 or 12 nígbà tí Facebook ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bọ̀ ni. So now Ooni intervened and brought back Ooni, and Ife was protected by the awesome Ibadan warriors for some times. Alaafin believed that Ibadan warriors were his soldiers because Ibadan head starting from Bashorun Oluyole always took permission from him before going to any war and always brought war booty for him. Ìyẹn túmọ̀ sí pé láyé ìgbà náà, torí pé Bashorun Oluyole Aláàfin ló fi jẹ, ìmọ̀ ń jábọ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò Balógun. Only few accepted to be installed as baales. We also learned the British created another problem when they created customary court of appeal and cited it in Oyo Alaafin because Alaafin once had an empire. No appeals ever came from Ife because the court of appeal made Alaafin superior to Ooni. Lọ́nà wo the supremacy fight continued until Osun State was created out of old Oyo State, thus separated Ooni and Alaafin. Was the history considered to solve Ooni and Alaafin supremacy fight? Was the history considered to solve the Ife Modakeke war? We also learned that Ibadan warriors were not serious to recover Ilorin after Balogun Oderinlo led Ibadan warriors, defeated Ilorin warriors in Osogbo in 1840. The remnants were chased to the outskirts of Ilorin. At that moment, a war commander said casually that what was in the village of Ilorin sef, kí ló wà ń Ìlọrin ọ̀gán, ẹja máa lọ níbi tí Yorùbá dáhùn mọ́ káàró òjìrì tí wọ́n ti gbàgbé Ìlọrin nù. We learned in history that if the rest of the Yorùbás had supported Ìjẹ̀bú-Òde in 1892 Imagban War, the British could not have defeated Ìjẹ̀bú-Òde easily like that. In fact, during that Imagban War, Ibadan was fighting Ìjẹ̀bú at Ìjẹ̀bú-Òru. Kí ló ṣẹlẹ̀ níbi ogun Ìmàgbọ́n yẹn tá à ń sọ yìí? Àwọn èbó aláwọ̀ funfun ráùtù bí tí wọ́n máa ń kó ẹrú gbà lápá bí lọ sí Benin kankan yẹn orí omi Ìjẹ̀bú ni. Ẹ̀ẹ́dì pa sọ̀rọ̀ ńgbà kan wípé tán bá ra ẹrú náà ńlẹ̀ káàrò òjìrì lápá Ifẹ̀ nkankan Dọ́yé Ìkirè Òṣogbo Ẹdẹ nkankan Ìjẹ̀bú, àwọn ará Ìjẹ̀bú ni wọ́n máa ń rà á, náà máa ń rẹrú lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ tà á. Àpòmù ni wọ́n ti fi ń ṣe business center. Bí ìgbà tí àwọn alárùbọ̀ bá kó èrè oko wá táwọn aláràtúntà tí wọ́n wá kó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹrú ńgbà náà. Àwọn ará Ìjẹ̀bú ni ó wá rà á láràtúntà, wọ́n tà fẹ́ èbó lówó gẹ́rẹ́gẹ́rẹ́. Àwọn Ìjẹ̀bú wá dìde ńgbà kan pé wọ́n ń ṣòwò, wọ́n ń gborí omi, àwọn kọjá lọ́fẹ̀ẹ́, irọ́ o, àwọn ọmọ gba owó tó géètì lórí omi fẹ́nikẹ́ni tó fẹ́ kọjá. Èbó wá fẹ́ kọjá, wọ́n fẹ́ kọjá sí Ìjẹ̀bú, wọ́n fẹ́ kọjá ní Ìjẹ̀bú, wọ́n fẹ́ gborí omi kọjá. Ìjẹ̀bú restrict wọn pé wọn ò gbọ́dọ̀ kọjá. Gómìnà lọ́rán wá ń ṣẹ́, ẹ padà rí bá gómìnà yín pé kò sáàyè láti kọjá. Làwọn yẹn fi padà lọ. Ìpadàbọ̀ Abìjà wọn ni wọ́n wá togun pẹ̀lú instrument tó pọ̀.
Ìjẹ̀bú gbìyànjú ṣùgbọ́n agbára wọn ò kéèbó nígbà náà. Lẹ́yìn ogun Màgbọ́n yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sign treaty tiwọn. So ọ̀rọ̀ débẹ̀ ni o. Now we learn from history that the British used the Ekiti Parapọ̀ War to use Kọ́ni to take over Yoruba land, while other regions that resisted them were massacred, e.g. Benin Empire and Sokoto Caliphate. Yes, gbogbo àwọn ìlú tí ọgbà kéèbó ṣàkóso lórí wọn ò lọ lọ́fẹ̀ẹ́. Òkú sùn níjẹ̀bú láyé ìgbà náà. ogun Màgbọ́n tẹ́ ń sọ yẹn abúlé by abúlé làwọn òyìnbó ń penetrate ni wọ́n ń dominate Ìjẹ̀bú tán fi lé wọn jìnnà káwọn Ìjẹ̀bú tó surrender fún wọn. So okay, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ rìn jìnnà lónìí. Now n tí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí dá lé lórí ò ní pé ayé ìgbàhùn ti lọ, ayé ìsìn ló kù. Bí wọ́n ṣe ń gbà yẹn ọ̀tọ̀. Aláàfin náà la ṣe ń pàrọwà fún pé kí bàbá yìí kí wọ́n dúró ní Adégbẹ̀yẹ, kí wọ́n má ṣe mistake ìlú Adégbìtẹ́, torí pé Adégbẹ̀yẹ dáa ju Adégbìtẹ́ lọ. Ọlọ́run yóò ràn wọ́n lọ́wọ́ o, Ọlọ́run yóò bá wọn ṣe o. In the Supreme Court of Nigeria, holding at Abuja, Supreme Court number 5C/404/2018, Court of Appeal number CA/1/90/2008, High Court suit number HOY/46/2006 between Alhaji Ganiu Ajiboye Busari. Ọ̀yọ́ ló gbé wọn lọ ilé Ọ̀yọ́ ló gbé wọn lọ ilé ẹjọ́, Aláàfin ló gbé wọn lọ ilé ẹjọ́ tẹ́lẹ̀, àti gómìnà àti Alhaji Busari àti Attorney General of Ọ̀yọ́ State. Alhaji Ganiu Busari Ajiboye wọ́n wá appeal. Ṣé mọ̀ pé bàbá yìí náà ló bá wọn drag ẹ̀ lórí ọ̀rọ̀ ikú bàbá Àmọ̀dá Ọlọ́run Òṣèbí, the last Aṣípa of Ọ̀yọ́ láti Àgọ́ Ọ̀já. Bàbá yìí náà ló drag ẹ̀ kánà ní supporter ni wọ́n máa win ní kéèsì yẹn o, because wọ́n wà ń bẹ̀ níjọ́ tí wọ́n pa Ṣípa. Orí ló kó àwọn náà yọ, àwọn mẹ́ta wọn lọ níjọ́ náà. Ẹnìkan tán jọ lọ wọ́n sá ilé yun ládàá yánnayànna, ó yè é nígbà yẹn ṣùgbọ́n padà kú. Bàbá tó wá fi ẹjọba yìí orí tí ó dàdé ni wọ́n máa sọ pé orí tí ó dàdé inú agogo dẹni ti wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀, bèbèrè tí ó lò mọ́sàájà akọ aṣọ ọba tí tanná yanranyanran inú agogo dẹni. Bàbá yìí wọ́n ń pè bẹ́ẹ̀. The same time tí wọ́n pa Ṣípa Ọ̀yọ́, olóyè Àmọ̀dá Ọlọ́run Òṣèbí, same time náà bá ti rẹ́yìn bàbá yìí. Ẹgbọ́n jò ní nígbà tí bàbá yìí bá mi sọ̀rọ̀ ta lò ọ̀rọ̀ wọn lórí program, bọ́n ṣe rìn, báwọn yẹn ṣe wá tàn wọ́n, báwọn ṣe jọ lọ bí kò mọ́, táwọn tó fẹ́ pa bá Ṣípa náà táwọn náà tó ń fowó tọrọ, ìbá tọrọ fọ́mọ tuntun, táwọn náà ń wò wọ́n bí èèyàn gidi. Wọ́n náà fẹ́ ní farm tán wá fẹ́ ní, wọ́n fẹ́ máa sin màálù, wọ́n fẹ́ máa sin oríṣiríṣi ẹran, wọ́n dẹ̀ fẹ́ ní odò ẹja. Bàbá Ṣípa sọ pé káwọn àbúrò nǹkan lọ wálẹ̀ fún wọn. Bàbá náà bá ní ókè, ó ṣeé ṣe kí wọ́n máa là tán, ẹja jọ lọ. Ná débẹ̀ o, ná ní òkè kó owó lẹ o, àwòrán rèé o, ẹni tó ní aràn ọ̀sọ́run rèé o. Ntọ́ bá ní tó fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, tẹ́ bá jọ dọ́rùn ẹ máa béèrè lọ́wọ́ ara yín. Báwọn yẹn ṣe gbọ́ bẹ́ẹ̀, ẹni tó fẹ́ gbìyànjú àti máa sá lọ wọ́n sá lásàbọlẹ̀, wọ́n rò bó ti kú ni. Bàbá Alágọ̀ Ọ̀já yìí àwọn bẹ́ẹ̀nú omi ni wọ́n wẹ̀ dódì kejì, ọ̀pá ìbájà wọn náà ojú wọn ni wọ́n ṣe rẹ́yìn ojú wọn ṣe rẹ́yìn Aláàfin àná. Mr. Lateef, God bless you sir.
Thank you. Mr. Olúṣẹ́gun. Fámẹ̀wọ́ mi wo ǹgẹ́ tí orúkọ dáadáa ẹ má bínú. Ǹgẹ́ tí orúkọ yẹn dáadáa. God bless you, Ọlọ́run bá ń kí yín o. So bàbá yẹn wà ń bẹ̀. Ńlá fi máa ń sọ wípé ojú tó ríbi tí ọ̀fọ́ ó ń dúró dere ni. Mr. Tunde Babs, God bless you sir. Ojú tó ríbi tí ọ̀fọ́ ń lójú bàbá Alhaji Ganiyu Ajíbóyè Búsàrì. Bàbá yìí gbọ́dọ̀ dàdé lójú ẹ̀mí wa. I can't wait kí bàbá ó gbadé lọ́la kó dòyàn gbà. Yes, kó dòyàn gbà ká máa fò sókè ká máa ṣàjọyọ̀. Ká wá wo tẹ̀tẹ̀ tí ó torí ẹ̀ wò, ká wo sẹ̀rẹ̀ tí ó torí ẹ̀sẹ̀, ká wo ilé ẹjọ́ tá a tún lọ lẹ́yìn Supreme Court. Ká wo tí yóò jẹ́ ìdájọ́ ilé ẹjọ́ Supreme Court. Ìgbà táwọn bàbá yìí bá kó evidences kalẹ̀, tán kó documents kalẹ̀, àwa lá nílẹ̀ wa. A gbà wọ́n lálejò lákẹ́ran. A gbà wọ́n lálejò láàrin mú mímọ́. Olóyè Aliu, God bless you sir. Mi ní wáyé tì sir. A gbà wọ́n lálejò lákẹ́ran, a gbà wọ́n lálejò ládáràn. A mọ̀ pé èèyàn ṣe bẹ́ẹ̀ o. Ifá sì wí fún baba ńlá baba wa, agídí ni. Eegun orí kan rà àyà ni. Ìfẹ́ ni wọ́n láwọn ní o. Ìfẹ́ wọn lò lódógún báyìí o. Ẹ̀rí ilé ayé wa báyìí. Wọ́n ti fún agbẹ́, wọ́n ti fún àgọ́ ọ̀já, wọ́n fún wọn sẹ́gbẹ́ kan. To the extent pé mi rò pé èèyàn lè fẹ́ jáde kúrò nísàlẹ̀ Ọ̀yọ́ nǹkan mọ́ gba inú Ọ̀yọ́ kọjá. Kí ló dé tá àwa kọ́ ọmọ lùpọ̀ bọ́? Okay, between Alhaji Ganiyu Ajíbóyè Búsàrì and one His Royal Majesty wọ́n tó lò ń bẹ́ o ní Supreme Court o. Ọba Lamidi Ọláìwọlá Adéyẹmí III, respondent/applicant, Alaafin of Oyo. 2. Governor of Oyo State. 3. Attorney General of Oyo State. Respondents. Motion on notice. Non-pin judgment. Motion on notice. Because ọjọ́ mentioning ní court ó yàtọ̀ sọ́jọ́ hearing. Kò sá mọ̀ o, mi ìsolófin o. Ṣùgbọ́n pẹ̀lú òye kékeré tí mo ní mi sábà rí ilé ẹjọ́ tí wọ́n ti ń gbẹ́jọ́ ní first day. There should be mentioning pé ókè o, agbẹ́jọ́ lọ ilé ẹjọ́. Lẹ́yìn wọ́n á fix date. Wọ́n gba béèlì ẹni tán gbé wá ní o, wọ́n gba béèlì ní o, kò jẹ́ mọ́kàn lọ́ọ̀kì wọn, kò jẹ́ kí wọ́n kàn fi wọ́n mọ̀ ti lé wá ní o. Ẹlẹ́rìí yín ńkọ́ kí ni dọ́kúmẹ̀ntì tẹ́ ní ọjọ́ tí wọ́n ó kó jáde ọ̀tọ̀. So motion on notice lélẹ́yìí brought pursuant to order 2 rule 2B. Ọ̀yọ́ gbọ́n tán bá fẹ́ ṣe jìbìtì wọ́n á wá gébi tó fẹ́ fọ wọn. Nǹkan fi ìtàrí ní sí wọ́n gé ni ẹjẹ́ àkàbítán gédé. Brought pursuant to order 2 rule 28(1) of the Supreme Court rules 2014 as amended and under the inherent power of this honourable court as enshrined in section 6(6)(8) of the 1999. Ìyókù ńkọ́ wọ́n ti gé. Ọ̀yọ́ bọ́n ṣe ń gbà ti treaty náà nù. Ká tó rí ìwá complete ẹ̀ jáde fún wọn kó ju wọn ó tó bó. So bí wọ́n ṣe nǹkan wọn nu. Àkàndọ̀rọ̀ Awíkóńkó Àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Àwa wá ń retí tí ó ṣẹlẹ̀ lọ́la. Mi láìkí ń tẹ́ni ikọ́. Láìkí ẹ̀. Ṣùgbọ́n máa kà á. Yorùbá ló fi kọ́. Báwo ni Àtìbá ṣe di Aláàfin? Báwo ni Àtìbá ṣe di Aláàfin? Lẹ́yìn tí Ọ̀yọ́ ilé wó tí Aláàfin Olúewu bá ogun Elédùwé lọ. Ọmọ ọba Lágúnadé ni wọ́n yàn wípé kó jẹ Aláàfin. Lágúnadé kọ ìpè yìí ó ní kí wọ́n fi Àtìbá jẹ Aláàfin
Lágúadé ní Àtìbà ló lè kojú àwọn Fúlàní láti dáàbò bo Ọ̀yọ́. Ayé o, ó fẹ́ kú o, ó fẹ́ kú o. Ṣé bá ń wò ó ṣé kinní yẹn sì wà ń bẹ̀? Power bank dà, pápápá. Yo. Ayé o. Náà yóò bá dùn. Gbogbo. God bless you sir. Yín tẹ́ wà lórí Facebook ẹ bá ń pín program yẹn jọ. Mi ní wáyé tì. So, okay. Lágúadé kọ ìpè yìí, ó ní kí wọ́n fi Àtìbà jẹ Aláàfin. Lágúadé ní Àtìbà ló lè kojú àwọn Fúlàní láti dáàbò bo Ọ̀yọ́ láì mọ̀ pé irọ́ ni kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n sì mú Àtìbà gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Àkíyèsí pàtàkì kan wà nínú ìtàn yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé lásìkò tí ogun Elédùwé ń lọ lọ́wọ́, ìtàn náà fi yé wa wípé Àtìbà ní agbára ju Aláàfin Olúewu lọ nítorí ó ní ọmọ ogun lẹ́yìn rẹpẹtẹ. Ìdí nìyí tí wọ́n fi ń pè é ní Atọ́ba tẹ́lẹ̀. Àtìbà pàápàá ti gbèrú lọ́kàn rẹ̀ láti di Aláàfin Ọ̀yọ́. Àtìbà múlẹ̀ pẹ̀lú Kúrúnmí àti Olúyọ̀lé àti sọ eléyàn sẹ́yìn. Àwọn wọ̀nyí ni wọ́n ṣe okùnfà bí Fúlàní ṣe pa Aláàfin Olúewu tí Ọ̀yọ́ ilé sì ṣubú lulẹ̀ bámúbámú. Àtìbà ṣe ìlérí Ààrẹ Ọ̀nà Kakanfò fún Ikúrúnmí àti oyè Báṣọ̀run fún Olúyọ̀lé. Àtìbà ti mọ̀ wípé kò sí ọmọ oyè kankan tó lè jẹ Aláàfin lẹ́yìn òun, ló jẹ́ kó lẹ̀ dí àpòpọ̀ pẹ̀lú Olúyọ̀lé àti Kúrúnmí Oyíndàmọ́lá. Ńgbà tí Àtìbà di Aláàfin ní Àgọ́dọ̀yọ́ ní àgọ́ Ọ̀já, Ọ̀yọ́ Àtìbà ó fi Kúrúnmí jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n Gbénlá ni wọ́n fi jẹ Báṣọ̀run ní Ọ̀yọ́. Olúyọ̀lé náà sì jẹ Báṣọ̀run ní Ìbàdàn. Ohun tí mo fẹ́ ká dì mú nínú àyọkà yìí ni wípé àwọn bàbá wa ìṣáájú ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tó sì fa ìpalára tó pọ̀ fún ìran yìí. Ìmọ̀ tara ẹni nìkan, ojú kòkòrò, àìsí ìfẹ́ àti ìṣọ̀kan kó bá wọn lọ́pọ̀lọpọ̀. Ìdí nìyí tí mo fi mú àwọn ìtàn yìí wá ká fi kọ́ ọgbọ́n, ká lè ṣe ara wa ní òṣùṣù ọwọ̀. Ilẹ̀ yìí ò ní bàjẹ́ o. Sọ́rí, á sì ra lóṣùṣù ọwọ̀ lẹ́yìn ọ̀la. Akandọ̀rọ̀ Awíkóńkó, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ kí n máa lọ. Kò sí nǹkan téèyàn fẹ́ pè mí fún. N tí mo rí ni mo wá sọ. Wọ́n ní Ṣèyí Mákindé ó ṣẹ̀wọ̀n. Àwọn Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní Ṣèyí Mákindé ó ṣẹ̀wọ̀n. Àwa ń wò ó bóyá Ṣèyí Mákindé ó bẹ̀rù kò ní lè fi alága Ọ̀já tuntun jẹ lọ́la. Àwọn ọmọ Ọ̀yọ́ ti sáàsì fóònù. Wọ́n ti sàsì fóònù. Wọ́n ò sàsì fóònù, bátìrì mi ló fẹ́ kú. Na my battery won't pine. Mo sì ti fi agbára power bank gbé. Àwọn èèyàn fẹ́ dá sétò. Ó yá ń gbà náà 091 5147 9599 0915 147 9599 àti +234. Okay, wọ́n ti ẹ̀ ti ń pè mí bí already. Hello sir. Awíkóńkó bàbá. Yes sir. Ó yà ó ìfà inú mi dùn pé mo jẹ àtìlẹ́yìn. God bless you sir. Mo fẹ́ ló ń ṣẹlẹ̀ yìí ó ní àgbára. Bẹ́ẹ̀. Lẹ́bi sà. Bàbá ìfà tó kú sáńgọ̀ ó sọ nínú ọ̀rọ̀ tó máa gbọ́ èmi náà gbọ́ yọ ṣọ́ọ̀tì yé. Bẹ́ẹ̀ni. Bàbá ìfà tó kú bàbá Ọlọ́run ṣe ké ní ìmọ̀ dáadáa. Nígbà tá a lọ ṣe pàkẹ́ mùsùlùmí ni o. Bẹ́ẹ̀ni, aláàjì ni wọ́n. Tí mo ń lọ nígbà yẹn tá ń lọ fásitì lọ sí èsì òkè ayọ̀ jàbàtà ló wà lọ́yọ̀. Jàbàtà nílé orò. Jàbàtà nílé orò. Ní zona gbogbo nígbà tá a fẹ́ kọ́ ilé àgbẹ̀sí wa bàbá yẹn la pè bàbá mi lọ́rùn tó yẹn la pè aláàjì yẹn. Bá sọ pé ká tó bẹ̀rẹ̀ Sunday school bàbá yẹn ti dé láti àárọ̀. Bàbá yẹn wà pẹ̀lú wa tá a fi ṣe ìyẹn tán kò ń ṣe pé bí wọ́n pè aláàjì àbújá lọ́rùn tó wọ́n dúró tì wá tá a fi parí ìsìn
àti ìyá fọ́tò èmi ni mo gbé oúnjẹ tí bàbá yẹn oúnjẹ wọn oúnjẹ àjọ̀dún mo lọ gbé sẹ́yìn mọ́tò wọn. Wow. That's the around 89 or 1990. Okay. Wọ́n sọ pé bàbá yẹn wà ní 1991. Okay. Mo lọ tó ṣẹlẹ̀. Ṣé wàá ní ìṣẹ́ tí mo ń fi tí wọ́n lọ? Ó yà wá lẹ́nu gan. Ṣé wàá ní ìṣẹ́ tí mo sọ pé ọ̀dọ́ àkókò pa fún lọ àṣírí lọ́tọ̀ fèsì wá tún sí yìí. Bẹ́ẹ̀ni. Èmi wá fẹ́ béèrè question kan torí à ń sọ Ọ̀yọ́ ní kinní kan bí bọ̀bọ̀ tó ń sọ story nìbàdàn yẹn náà tó ṣe ń sọ. Wọ́n á fẹ́ béèrè question kan yìí àwọn kò mú kíkẹ́ ìpàdé nígbà tí wọ́n sọ pé Ọ̀yọ́ empire kí ni ìwúlò Ọ̀yọ́ empire gan for the whole Yorùbá race. Kò sí. Kí ni kẹ́tọ́ ṣe fún wa because àwa tá a jẹ́ kinní gan náà tún gbógun tì. Bẹ́ẹ̀ni. Kẹ́ bá mọ̀ kẹ́tọ́ ṣe fún àwọn Ẹ̀gbá mo ka sórí kan wá lọ sí Ẹ̀gbá wọn lọ kó àwọn obìnrin wọn. mo ti sọ. táwọn bá mọ nǹkan tí Ọ̀yọ́ sọ ni this thing is too terrible. tó kí wàá ní láríjà kí ni kó kó nǹkan tá à ń ṣe torí Ọlọ́run. kí ni nǹkan tá à ń ṣe ẹ̀jẹ̀ sí pé ní Fálọ́yọ̀ wọ́n ní olúkúlù kan ìtọ́ ni ẹ̀ ń bọ̀ níjà ẹ̀ ń ṣe kí ní sẹ́mọ̀ fẹ́ máa forí gbá ni. wọ́n máa forí gbá o. tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ nílé yín why are you now fighting your own? Why do you nínú gbogbo àwọn tó wà ní Nàìjíríà táwọn Britain kójọ sọ́gbà ẹrú ní Nàìjíríà yẹn ìran Yorùbá nìkan ló ní ìran tá a lè trace pé orísun wa lè dé. mo ti sọ́ọ̀rì. orísun wa Ìgbò ò lórísun Hausa ò lórísun àwa nìkan la so why are we not protecting our own soil? We are deprived àwa nìkan la lórísun ta lè náwó pé tá a ti wá rè àìmọye interview mo lè sẹ́dá àwọn fídíò tàbí ọmọ Ìgbò tọ́mọ àbọ̀ ọmọ Ìgbò pé ibo lórísun yín àwọn ẹ̀jẹ̀ kílẹ̀mù pé fẹ́ ni èmi ilẹ̀ ní jù làwọn these are set of confused people but kò sí ọmọ Yorùbá tẹ́ bá rí tẹ́ bá bí pé bo ni orísun yín wọ́n á ní Ilé Ifẹ̀ ni bẹ́ẹ̀ ni. so why are we now fighting our orísun? gbogbo òtàn tọ́yọ̀ fi máa ń bùgà wa Ọ̀yọ́ ló ní kinní kan Ọ̀yọ́ ló ní kinní kan nísìnyí àṣírí gbogbo ẹ̀ tí wàá tún sí nígbà tí Ọ̀ọ̀ni bàbá Ọ̀ọ̀ni tí wọ́n lọ síjú adé táwa àti Adéyẹmí tẹ̀sán fàgbà yẹn ṣó ti yẹ yín ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ bàbá síjú adé ó dá ìjà yẹn jà sólódì nǹkan tó dẹ̀ fani pé ṣé bàbá síjú adé bàbá yẹn máa ń ṣakọ so àwọn èèyàn support a lot of people support Aláàfin because they felt Aláàfin was being oppressed. bẹ́ẹ̀ni ṣó ti yẹ yín bẹ́ẹ̀ni. bàbá máa ń sakọ bàbá síjú adé máa ń sakọ gan àwa mọ̀ wọn dáadáa tó máa ń sakọ gan so we were feeling that wọ́n kàn wọ́n oppress Aláàfin ni. So gbogbo story tí wọ́n wá ń sọ nǹkan yẹn tó ń parọ́ òun ló ti wá jábọ́ sí yìí. Finally àwí kọ̀ọ̀kan ṣé níbi táwọn bàbá wa sì ṣe mistake yẹn ẹ wo story kẹtẹ ẹ sọ nípa Professor Wande Abímbọ́lá ó dẹ̀ dùn mí fún bàbá yẹn náà pẹ̀lú ọ̀rọ̀ Fátán lọ sọ tán sọ yìí pé Ifẹ̀ san ìsákọ́lẹ̀ fún Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni. ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá jáde tẹ́ ẹ bá tún ọ̀rọ̀ yẹn sọ ẹ ṣé ẹ mọ̀ pé ó ti dọ̀tọ́ mọ́ wa lọ́wọ́. bẹ́ẹ̀ ni o abẹ́mọ̀ bẹ́ẹ̀ ni. ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn like in 20 years time like in 15 years time like in 10 years time like in 30 years time àwọn èèyàn lọ kà á wọ́n wá sọ wípé pé Ifẹ̀ ti sọ̀sákọ́lẹ̀ fún tẹ́ bá sọ wípé rọ́ọ̀ni wọ́n wá sọ wípé ó wà nínú Odùfá. bẹ́ẹ̀ni wọ́n tún wá sọ fún yín wípé nígbà tí wọ́n kọ Odùfá yẹn gangan wípé ṣe bọ́ Ọ̀ọ̀ni wà ń bẹ̀ Ọ̀ọ̀ni ò sọ̀rọ̀ wọ́n ti fún àwọn àgbààgbà Yorùbá wà bẹ́ẹ̀ pé wọ́n sọ pé òótọ́ ni nǹkan tó kó wa Ifẹ̀ ọmọ Ifẹ̀ lèmi Ifẹ̀ sọ̀rọ̀ nǹkan tó kó wa débi tá a wà gẹ́gẹ́ lé tó kún wa débẹ̀ nìyẹn. ẹ máa rí lẹ́yìn àwọn parọ́ má dẹ̀ sọ̀rọ̀ dòtọ́ mi lọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀ look at where we are now. àwa ń dẹlẹ́sìn káàkiri gbogbo àgbáyé tẹ wá ń bá wa jà sí kí wàá ní kókó ń sìn yìí o èmi ló lórí ọba tí èèyàn máa ń sọ fóun ló lórí ọba ni kò ní ìdìnnà ọ́n ní òkè ẹ̀fà yín jà tó bá níwọ̀ ló lórí ọba ó yà ṣe kọ́mọ̀ ni wàá sọ fún mi sì wípé èmi ni dádì mi ní ìbàjá máa máa wọ́n ràn. kó ní hello sir. wá ṣe nǹkan tágbà ń ṣe. hello sir. pípéyàn lágbà ó yá wá ṣe. hello sir. yes sir. tọmọ mi bá sọ wípé òun ni bàbá màá ní kó ná òfowó jẹ lẹ́nu ilé fódìdí oṣù mẹ́ta. àní mo ti sọ sẹ nǹkan tán fi ṣe àgbà tán fi ṣe bàbá ìwọ wá ṣe kó ló gbìyànjú ó sọ̀rọ̀ ja ìwọ káàkiri nínú gbogbo wàhálà tó wà nílẹ̀ Yorùbá ẹ dẹ̀ fẹ́ gbá bọ̀dì fún wa brother mi. God bless you baba mi ní wáyé tí o ó dàbọ̀. wow 0915 147 9599 0915 147 9599 okay. hello
Hello sir, Mr. Tunde. Ah. Mo sáré tàbí máa rí jẹ́ká dá ṣètò. Ok. Èmi tí ń lọ tèmi nù. Ẹ̀gbọ́n mi kan náà dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ó ní kí n máa fa àyílẹ̀ fáwọn èèyàn kan kọ̀. Ọlọ́run bá wa ṣe àwọn alálẹ̀ rescue fún yẹn kò jẹ́ kó kú. Bẹ́ẹ̀ ni o. Àwọn Ọ̀yọ́ náà àwọn Ọ̀yọ́ lè máa jo wọ́n lè máa jo power battery. Irọ́ ni sábàbí lélẹ́yìí. Àti ẹ̀fín wọn lẹ̀ tó bá fẹ́ jomu kan máa jomu a máa pọ́ọ̀pù ẹ̀ sí. God bless you baba. Wọ́n ti jomu a máa pọ́ọ̀pù mí sí. God bless you baba. Number one ẹ jẹ́ kí n kọ́kọ́ lórí program yìí kí n fi congratulate bàbá alákọ̀ọ́jà. Ok sir. Nínú fún ayẹyẹ tó ń bọ̀ lọ́la. Bẹ́ẹ̀ni. Lágbára lọ́mọdé kí gbogbo àwọn gbogbo ire tó bá wọn yẹn. Ire náà máa gun kìsì. Àmín. One from class 2 ọba. Àwọn náà adáde first class ọba. Àmín o. Àmín àṣẹ. Agbára Èdùmàrè. Gbogbo ìlú tó gbàdúrà ìdàgbàsókè. Bẹ́ẹ̀ni. Ẹni ìlú tó bá dẹ̀ pé káwọn ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ òun kó má dàgbàsókè. Àwọn ló mọ nǹkan ló bá wọn. Ìlú yẹn gan ló ní dàgbàsókè. Ìlú tó bá ti gbé dàgbàsókè anybody tí ó lè dá dúró. Bẹ́ẹ̀ni. Anybody tó lè dá dúró. Bẹ́ẹ̀ni sir. Àwọn tó dẹ̀ ń pariwo empire ó tó man empire wà rí which is àwọn eré Turkey in fact Turkey. Bẹ́ẹ̀ni. This Turkey ni headquarters ó tó man empire. Roman empire tó rú gbogbo àgbáyé wà rí. At least ilé tó ti recently British empire tó ti colonize wa ìtìjú ò jẹ́ kó lo nǹkan gbogbo tí bá rí ọ̀nà kí n lò láti bá bàbá wa olórí aládé gbogbo láti bá wọn sọ̀rọ̀ wọ́n gbọ́dọ̀ yọ imperial fún lórúkọ wọn. Okay. Because imperial yẹn tó ní gbogbo wọn bí ìmọ̀rírì tí àwọn ọba wa fi lo imperial it is a disgrace. Imperial ni imperial mi imperial that is ṣe òyìnbó yẹn yé wa gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n mọ́ṣọ̀wọ́ tún ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn imperial pé àwọn tó lo òyìnbó àwọn òyìnbó tó ń lo imperial fi describe ọ̀pọ̀ àwọn ṣáàrí wọn darí tí wọ́n lórí they don't use it because wọ́n mọ̀ pé disgrace ni ẹni ọba tó bá pè ní imperial majesty you are telling the entire world pé you were an oppressor you were a usurper you were a bandit. That you were a rogue king. Ìwọ náà sọ fún the entire world ni. Gbogbo àwọn ọba gbọ́dọ̀ àwọn ọdọ tó sì nọ́ọ̀sẹ̀. Bí o àwọn Nàìjíríà ti láìkí tẹ́tù jù. Bẹ́ẹ̀ni. Wọ́n ti láìkí tẹ́tù jù. Kìíní kan HIV nìkan. Àwọn who are progressive ìwọ àwọn progressive looking forward. They don't have time for all of that. Mr. Tunde. Ọ̀rọ̀ táìtù yẹn ló dẹ̀ ọkọ̀ yẹn ló ọkọ̀ tó ṣẹlẹ̀ nígbà Yorùbá lé. Bẹ́ẹ̀ni sir. Tó tẹ̀ tí opportunity tí Aláàfin Òwò Adé tó fi fún àgbàrú náà kọ lóhùn. Àgbàrú fún gbogbo ọ̀gá ló sábà aláya àwọn ọmọ yóò jó kókó ronú ara wọn pé àgbàrú fún jẹ bàbá ọba yọ fún mi. Bẹ́ẹ̀ni. Òun ló fa gbogbo nǹkan tó ṣe o. Bẹ́ẹ̀ni. Gbogbo ọ̀dàràdà tó ṣe lórí social media tó dá jáde bí bẹ́ẹ̀kẹta ìtàn bẹ́ẹ̀ sọ bá kò máa sọ bó ṣe wù. Bá máa sọ ebi ò mọ rírì táwọn ọmọ yóò ṣe jókòó wọn ronú ara wọn pé gbogbo prógámù Adébàdàn lánàá. Tó sọ̀rọ̀ pé àtọ́bá lè sọ̀rọ̀ tó bá lè kàn ọ̀rọ̀ ọba wọn pé ó máa ń dùn wọn bí ojú ẹ ọgbẹ́ ni. So pàtẹ́ yìí náà pé ọ̀rọ̀ ọba yìí máa ń dùn bí ojú ẹ ọgbẹ́ ẹ̀ ṣe náà bá wa kóòdù yẹn. Ìyá. Hello sir. Orúkọ Yorùbá dé ẹ̀jẹ̀ láwọn Ọ̀yọ́ fúrò táwọn làwọn yẹn ìfẹ́ nímọ̀ àti 1919. Àkọ́kọ́ abẹ́jẹ́ òyìnbó ló ń ṣàbẹ̀wátò Áfíríkà bá yín jẹ padà dẹ̀ bí gbọ́dọ̀ ẹ̀ ó kẹ́mọ̀ pé a ti gbà lọ́wọ́ yín tó yọ. Bẹ́ẹ̀ni. Ẹ bá fò kárí.
God bless you, Baba. So, Network. Kọ́ máa sọ mọ̀ ẹ máa bá wa gẹ̀ẹ́sì videos láti ibi ayẹyẹ bàbá wa. Lágbára Ọlọ́run. Kọ́lọ́ ń dá wa síjọ́ lálọ́. Èmi ò ní ìdá sí àbáṣe pé kẹ má lọ. Lórí mo gbogbo pé pọ́njú lórí káàkiri pọ́njú. Mo dẹ̀ pé mo post kan bí mo bá ẹ rí. Ok. Tí mo ń bẹ bàbá wa Ọ̀jájá. Ok. Kó bá wa fi Awíkókó jẹ ààrẹ làákàyè ọ̀fun Oòduà. Wọ́n ní fi mí joyè. Ó di dandan. Wọ́n gbọ́dọ̀ fún àwa ọmọ lè sọ̀jẹ́sì fún bàbá pé kọ́ fi kan nú wájú. Kàn lè fi wá joyè, ó dàbọ̀ Mr. Túndé, ó dàbọ̀ ẹjẹ́ àgbẹ̀lòmíì. Ó dàbọ̀ sà. Kàn lè fi mí joyè. Ok, ẹjẹ́ àgbàgbé àwọn èèyàn mi ń pè mí gan-an. Ẹ jọ̀ọ́ tó bá ti pè wọlé ká sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan. Ó pọ̀ tán ìṣẹ́jú kan àbọ̀. Ẹ jọ̀ọ́, God bless you. Hello. Hello, sir o. Hello. Yes, sir. Tẹ́ bá láǹfààní àti pè padà. Nígbà tẹ́ bá rí dáadáa. 0+234 915 147 9599 tàbí +234 904 851 9362 tí n bá gbà pé méjì péré sí kí n máa lọ lé. ilé tí ń yá Àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀kìn mo ti ń lọ. Dárí àmọ́ mi Alákàndá ló ń dágbére. Brother and sister ó tún dọ́jọ́ mi rìn o. Hello, last caller. Hello. Yes, sir. Pápápá. Kálẹ̀ o, Awíkókó. Ẹ kálẹ̀ sà. Mo dáwọn ọmọ ọjọ́ òní sàtìfóònù o. Láíláí. Wọ́n lè sàtìfóònù. Ẹ kú ètò náà. Yes, sir. Ẹlẹ́dàá nìjọ́ bàjẹ́. Àmín sà. Kí la fẹ́ fi rọ́ọ̀ṣì ilé ayé náà? Kò yé mi o. Ìgbà tẹ́bẹ̀ sí ní ka court report yẹn nísìnyí ló wà bẹ́ẹ̀ pé Royal Majesty ló wà bẹ́ẹ̀ kò ń ṣe imperial. Bẹ́ẹ̀ni. Ìwà náà ti wá tàbí wá ọ̀pẹ́ ìdíwọ̀n sí imperial. Kò yé mi o. Ó jẹ́ kí ọkàn yẹn ó ní ìdíkẹ́ èèyàn mójútó gbogbo nǹkan tó ń wá látọ̀ Ọ̀yọ́ yìí o. Àti ti High Court àti ti Supreme Court. Ó ní Royal Majesty ni. Bẹ́ẹ̀ kí ló wá ta ló wá ṣé ìjọ náà ló fún wọn ní imperial ní tó fi ń lò imperial tó wá tìkì. Fúnra wọn náà pìk ẹ. Ta ló fún wọn ní ráǹkì yẹn ó jẹ́ kéèyàn tanná wò díẹ̀. Fúnra wọn náà pìk ẹ. Èmi kọ̀ wò pé bàbá Aláàfin àná wọ́n kọ̀ fi kinní yẹn àìtọ́ wọn fún wọn dáwọ́ wú láti gbéra wọn sókè ló pọ̀ jù ní àwọn nǹkan yẹn. Bẹ́ẹ̀ni. That is nǹkan tó fa pọ́blẹ́mù nìyẹn. Bẹ́ẹ̀ni sà. Kò sẹ́ni tó fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Kò sẹ́ni tó rò ó. Kò sẹ́ni tó rò ó. God bless you sir. That is it nìyẹn. Ẹ ṣé mo dúpẹ́ sir. Àmín o. Yes sir. Ẹnìkan béèrè ń bí pé ṣé Uber ló gbé Ọ̀yọ́ lọ Ghana ni? Ń gbé ṣé Uber ni? Àbí bóòtì? Ń ló gbé adé Togo? Wọ́n sì máa parọ́ tí ò nídìí ọmọ múrọ́ tí ò nídìí lẹ̀. Ọ̀yọ́ ló nílẹ̀ dé Ghana ló nílẹ̀ dé Togo ló nílẹ̀ dé Dahomey. Ìyọ́n tún jẹ́ ká tún tàṣírí wọn sí. Well, Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi fẹ́ jẹ́ ẹ ṣe ẹ̀kọ́ àìbínú. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o mi ní wáyé tì lágbára Ọlọ́run. Iná ò ní tán wo yín ẹ̀ ní wá ń tẹ́ jẹ tí ẹ̀ ní wá ń tẹ́ nà tì ẹ̀ ní nìkan sáyé. Ẹ̀yin olólùfẹ́ ẹ wò a ò ní rí jù báyìí lọ ó bá tún ṣe ń lọ báyìí a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan ó dàbọ̀.